ọ̀dá kan jí. Kíni? Kíni? Pẹ̀lú gbogbo ìpolongo yín láàárọ̀ ní dájí, ẹ fa ẹyin fún Jésù, ẹyin padà, ìjọba ọ̀run kò sí dédé. Ọgbọ́n ló gbà. Olúwa ẹ̀ kì í sọ lóòótọ́. Ẹ sọ̀hún, ọgbọ́n ló gbà jàre, kí ni mo bá mi sọ? Mo sábà mi bá gbowó lẹ̀ jàre. Bí báyìí sí ẹni. Oya oya. Jí, ìṣe ló sún mi débẹ̀. Ìbò ní sí ọwọ́, ìbò ní sí oṣù, àgbàṣẹ́ṣe ni ọ́, tàbí olókoòwò tí o kò fi òtítọ́ sínú sí ọwọ́ rẹ̀, o ò lè rí ìpàdánù ayé rẹ̀. Etí Ọlọ́run ó mọ di sí ẹ̀bẹ̀ àdúrà rẹ̀, bẹ́ẹ̀ ló ò lè lọ síwájú nítorí àìsàn òtítọ́ àti àìsàn òtítọ́ tó ń bẹnu ọ̀rọ̀ rẹ̀.